La ilaha illallah. Bismillah ar-Rahman ar-Rahim. Here is a little thing that we can do to boost our memories, either for our children or for ourselves. Àwọn nǹkan tó lè ran làákàrè wa lọ́wọ́, bóyá fúnra wa àbí fún àwọn ọmọ wa. We need sukarun nabat. It's also called lump sugar. We also need luban al-dhakar. We also call it kundar. We also need honey, pure honey, very pure honey, and also habatu sauda oil, then zaytun and na'na leaf. So that is a complete way of doing it. If you cannot get it all, but you can get sukarun nabat, kundar, and the honey, those three are enough, inshallah. So how are we going to make it? You are going to blend your sukarun nabat, lump sugar, as you are seeing it on your screen. You pour it on in your blender, blend it for a while, just 30 seconds. So this is how it's going to be. It's going to look like after blending it. So then pour it somewhere. Take your kundar, blend it also. Let the two be the same quantity. Méjèèjì máa wà ní òdiwọ̀n kan náà. Then pour it together. After pouring it together, you now blend the two together. A máa blend the méjèèjì papọ̀. So, and this is how it is going to be looking like after blending the two together. Make sure the one you want. For example, look at this measurement now. A cup of this agolo kan yìí lápèjúwe is enough for 50 cl of pure honey. Ìdajì lítà oyin la máa fi mix ẹ̀ tó bá jẹ́ agolo kan. Definitely tó bá jẹ́ agolo méjì a máa lo 1 litre. So tó bá ṣe ń pọ̀ sí náà la ṣe máa lo oyin náà tó. So tá bá ti a máa rò pọ̀ mix it together. A máa rí pé ó ti mix dáadáa. Then if you have zaytun, pour it. Then habatu sauda, pour it like 100 ml. That is all. Now tá bá ti wá mix ẹ̀ báyìí tán, báwo la ṣe máa lò? How are we going to make use of it? Take a spoon or 2 spoons of na'na leaf, depends on the quantity you want. Tá bá ṣe fẹ́ kó pọ̀ sí. So na'na leaf wa máa bù sínú omi kọ́ọ̀pù kékeré kan, máa gbé kaná. Tó bá ti hó, ó ti yọ oró sínú ẹ̀. Then a máa wá ṣe omi na'na yẹn. Inú omi na'na yẹn la máa da mixture wa tó ti wà nílẹ̀ already. A máa wá ra bu síbí méjì, á dà sínú omi na'na yẹn. Ẹni tá a bá fẹ́ lò fún bóyá ọmọ wa ni bóyá ara wa náà ni á lò. Just take 2 spoons of the mixture and add it to your na'na tea and take it early morning. First thing to be taken in the morning. Then in the night also, twice a day. That's enough. Àkíyèsí ni pé níta ṣàlàyé fún wa yìí iṣẹ́ tí a máa retí kó ṣiṣẹ́ bí iṣẹ́ kíná ti pé o pé kó ṣiṣẹ́ pé bá ti lò báyìí ó ti di kíní rárá o. Iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó máa ń ṣe torí pé àwọn nǹkan yìí wà natural. Iṣẹ́ tí ó wà natural náà ló máa ṣe lára wa. Yálà àgbàlagbà ni bọ̀mẹ́kì àwọn ọmọ wa tí wọ́n lọ léèwé tí wọ́n lọ lé kéwú a máa lò fún wọn. Yóò máa ran làákàrè wọn lọ́wọ́ díẹ̀díẹ̀. Kódà àgbàlagbà tí ń gbàgbé nǹkan, àgbàlagbà tó wà nídìí ẹ̀kọ́ wọn náà ní máa lò, yóò máa ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀. Gbogbo àwọn kátà lò lóníṣẹ́ tó pọ̀ tí wọ́n ń ṣe yàtọ̀ fúnṣẹ́ brain, wọ́n níṣẹ́ míì tí wọ́n ṣe lára wa. For example, sukarun nabat ó wà nínú tí ọkùnrin máa ń lò fún ẹni tí bá ń wọ́mọ tí ó lè fi boost àtọ̀ rẹ̀. Kundar ó wà nínú tí olóyún tí wọ́n ṣẹ̀ máa fún ní folic acid, wọ́n ṣẹ̀ máa fún ní calcium ní hospital. Tó lóyún bá ti ń lo kundar tí ó dà sínú omi tí mumi rẹ̀
yóò ṣiṣẹ́ ẹni tí wọ́n fún lọ́sibítù yẹn bí idhnillahi ta'ala yóò ràn ọmọ inú ẹ̀ lọ́wọ́ egun rẹ̀ ọmọ le yóò lè jẹun. so náà ṣiṣẹ́ pẹ̀lú habatu sàádà tánibẹ̀ sálám sọ pé gbogbo nǹkan ló wúlò fún àfikún nìkan. so gbogbo ń tà kójọ yìí ní iṣẹ́ wọn pọ̀ ṣùgbọ́n àfisùn wa lórí ẹ̀ ní ti làákàyè ó tilẹ̀ jẹ́ pé bí idhnillahi ta'ala wọ́n níṣẹ́ mi tó pọ̀ tí wọ́n tún ṣe lára wa ọlọ́run kò fi báríkà sí fún wa ẹ jẹ́ ká ṣàrẹ̀ fáwọn ọmọ ìyá wa àwọn náà ò jàǹfààní ẹ̀ subhanakallahumma wa bihamdika la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. La ilaha illallah.